káàárọ̀ o. Ẹ jọ̀ọ́ kí lọ ṣẹlẹ̀ láàárọ̀ ẹ̀. Wọ́n sì ní ká kó owó wa, wọ́n gbowó, wọ́n gba fóònù, wọ́n dẹ̀ na àwọn èèyàn ní sàǹdà. Àwọn nǹkan wo ní gbà lọ́wọ́ ti yín mà? Ọwọ́ ti tèmi, wọ́n gba fóònù méjì. Àwọn owó tí mo lè rí pé bóyá mo ṣàjọ tí mo fẹ́ fi rajà bọ̀, bóyá bíi 10,000 plus ra ló wà lọ́wọ́ mi, yàtọ̀ sáwọn owó wẹrẹ. Wọ́n dẹ̀ gba MP kan, wọ́n gbé mi ní Ike Tọ́ntọ́n àti Ṣingọ́n pẹ̀lú síìtì. Wọ́n gbé wọ́n dẹ̀ kó mi ní Fairness mẹ́fà pẹ̀lú Plex mẹ́ta. Kí lorúkọ rẹ̀? So báwo lẹ ṣe wá ń pa àwọn Fulani ni? Fulani èdè tí wọ́n fi ń da mọ̀ ọ̀lú ni wọ́n fi ń pera wọn bóde inú gbogbo. Ìgbà tí wọ́n ń lọ náà èdè yẹn náà wọ́n fi pera wọn, wọ́n fi kọ̀tún ara wọn, wọ́n fi lọ. Àwọn márùn-ún ni wọ́n. Ẹ jẹ́ bá dáko yín mà. Orúkọ mi ni Motunráyọ̀ Ọlọ́lúwà. Ẹ káàárọ̀ mà. Ẹ arígbẹ́ ìrun ju rún mú wọn ní nǹkan kan ṣẹlẹ̀ láàárọ̀ ẹ. Gbogbo ọjà yín àtowó àti fóònù yín ọlọ́ọ̀bà wa sáwà nǹkan ṣe sí o àti dọ́dọ̀ balẹ̀ náà nísìn sọ náà dẹ̀ tí láwọn ọba wa wá nǹkan ṣe sí ọlọ́run jẹ́ kó bàjẹ́ ẹ yá lọ gba abẹ́rẹ́ lọ gbà tọ́jú dáadáa o.